ọ̀pọ̀ dandan ó sì pàtàkì ká kí mufti tó ń pẹ́ gbogbo ẹjọ́ tà ń ṣe yìí ibi tá a ti gbé wá nu. àwọn tó bí wa ni wọ́n ní ká ṣe jálàbí ká sọ fọ́lọ́run ọba ikú ọlọ́run ọba ṣe é báyìí kó sì rí bẹ́ẹ̀. tí ẹ bá dọ́dọ̀ bàbá wa àfa àgbà níkọ̀rọ̀ níta ẹ bá sọ fún bàbá pé ẹ fẹ́ bí bàbá bá fi tẹ́wọ́ sọ́lọ́run báyìí ọlọ́run ó sì ṣe kílẹ̀ tó mọ́. bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ wọn tán jogun wọn dé bàbá Murtada àwọn náà pàṣẹ bẹ́ẹ̀ bàbá ṣe Muhammadu Lawalu bàbá jẹ́jẹ́ ẹni ọlọ́run ọba tinú rẹ̀ mọ́ àwọn náà pàṣẹ bẹ́ẹ̀ bàbá níbukuru àwọn náà pàṣẹ bẹ́ẹ̀ bàbá wa ṣé wa ní góòlù àwọn náà pàṣẹ bẹ́ẹ̀ tó bá túkù kù sí ọ pé gbogbo ń tàn wí wọn ọjọ́ tó bá dọ́dọ̀ bàbá wa ṣé Kúdùsì àti tí Kúdùsì ọba fẹ́ sọ ni ò ní rí bẹ́ẹ̀. Salamu ila ilà àrùsì wàlmúlìkì wà tànà. tí Kúdùsì ọba ti dá sọ̀rọ̀ fún ọ náà tí ì ṣetán tí ọ yanjú nu tó bá dọ́dọ̀ rẹ̀ tó bá sọ pé ọmọ bá gbéràn tú wá tó bá ní gbéràn tú fún kì í ṣetán tí ó bí àbùkátà rẹ̀ àmọ́ tó bá ní bá ń gbéràn tú wá tó bá gbà tó bá fọwọ́ rẹ̀ gbé fún ọ ìtọ́ bá ní ó ṣe ìwọ̀n ọ̀gbọ́lọ̀ má ṣe ìtàn ṣe nílé tiwa nù. Salamu ila ilà àrùsì wàlmúlìkì wà tànà. eléyìí ń eléyìí ń làánà jogún káwí bẹ̀ fún yẹn pé kọ́sẹ̀ bẹ́ẹ̀ kó sì rí bẹ́ẹ̀ ká sọ fún yẹn pé ńjọ́ ò lọ fẹ́ kó níjọ́ báyìí á sọ fún yẹn yóò sì rí bẹ́ẹ̀ tí ó sì ní wọ́n nú èyí tá a jogún lọ́dọ̀ àwọn tó bí wa nu ajogun rẹ̀ ló kọ́ ọlọ́run ọba ajogun rẹ̀ ní bíbí iṣẹ́ tá à ń ṣe nílé wa nu àmọ́ káfẹ́ léyìí kún ká mú fọ́tò rẹ̀ wá ọ̀dọ̀ bàbá mufti ni kálukú gbọ̀lọ̀ ọ̀ràn kan pé mo gbọ̀lọ̀ kí mufti ẹni tó mú tiẹ̀ tó fi kú tọmọ ọlọ́mọ tó fi jọba yìí àṣẹ kíkí mi kó máa lọ sọ́dọ̀ rẹ̀. Sùlẹ́mánù Fárúkù lẹ́tí jábàánú rùhù. ẹni tí ń dákọ̀ òun náà lẹni tó ọmọ ṣe Sùlẹ́mánù òun náà ni. Amákìnà fi dúníà una kákàtà una. ìmọ̀lẹ̀ rẹ̀ ó kárí gbogbo ayé kò síbi tí ìmọ̀lẹ̀ rẹ̀ ò dé. Ayánu kúbátà Rahmani. máa sọ fàyín náka mufti. Fàyín náka mufti. Min amiri biladina. ó lè rọrùn kọ́ máa béèrè pé mufti ibo ni mufti ìlú Ìlọrin ni Ìlọrin nípasẹ̀ gbogbo àfa kò síbi tí àfa kù sí kódà tó fi dé ilẹ̀ Haúsá àfa Ìlọrin. Min amiri biladina. Ìjẹ́ amúrú bàríyàmú àtọ́kàmúlìnà. mufti tájẹ̀ yìí látọ̀dọ̀ bàbá ọba ìlú Ìlọrin bàbá ṣèbà ìmẹ́ni ṣéwù òun làṣẹ ìjẹ́ mufti ìhùn tó ti wá sọ́dọ̀ bàbá ṣe Suleiman ká sọ pé mufti ìhùn ọ̀gìyàn wá ọjẹ́ mufti lọ́dọ̀ ọba ìlú Ìlọrin mufti ìlú Ìlọrin kò sí mufti kan tó lè tó mọ́ tó ọba mọ̀ Ìlọrin kún púpọ̀ fáwọn àfa àwa náà ń bẹ nínú wọn ó lè má yọ ni ó lè má yọ ni ó lè tọ́gbà ẹ̀ sàfà Ìlọrin bàbá ọba ìlú Ìlọrin lọ́yàn mufti. Bari àmú àtọ̀kàmúlínà àtàmúrò bari àmú àtọ̀kàmúlínà. ìdí bàbá ọba ìlú Ìlọrin òun lọ́yàn mufti náà ló fi ta bàbá ṣe Sùlẹ́mánù láṣẹ ló fi ta wọ́n lọ́rẹ mufti ilé bàbá ṣe wàhálìmì lónìí ẹni tó bá wù bàbá ṣe wàhálìmì ní òfun ló jẹ́ kí n gbé pé àtọ́ká bàbá ọba ìlú Ìlọrin Kánú Ṣéwù lẹ́ẹ̀kan sí àwọn náà fi ta bàbá wa ṣe Sùlẹ́mánù ọlá wọn fi dá wọn lọ́lá wọn fi ta wọn lọ́rẹ ni ẹni ọba wù wọn ọba gbóná jù bẹ́ẹ̀ lọ kọ́ gidigidi jù bẹ́ẹ̀ lọ tílé àfa àlímì ọba tí kí ọ ò tí ṣiṣẹ́. wàhálà kàmú fúti minami ribiladina. àtàmúhù. bàríyàmú àtọ̀kàmúlínà àtàmúrò bàríyàmú àtọ̀kàmúlínà. kò sí tọ́jú àfi ta ọ́ lọ́rọ̀ rẹ̀ ní pé làkàdínkù ta màálù ká. làkàdínkù ta màálù ká kàmá ṣì tàrà fẹ́ á. bàbá ṣe Suleiman ọlọ́run ọba rẹ̀ ọ̀dọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sà ni ó bí ìgbà tó sọ ọlọ́run ọba pé tí n bá ń bọ̀ wáyé tí mi máa kẹ́mi fàfà gidi kẹ́mi jẹ́kẹ́ bí mi nílùú Ìlọrin kọ́ wá ṣe mí dé. kàmá ṣì tàrí fún àtàn. Olúwa. Olúwa ni àrà àná sàyà tálídà ìbílẹ̀.
ọmọ ọjọ́ òun ni bàbá wa Mufti níbi ìtẹríba ní gbogbo ìwà ọjọ́ tí lọ lọ́jọ́ ẹ máa fòkè máa jẹ kékèké wọ́n mi sì lùkà sàásù. wọ́n mi sì lùkà ṣáàtù fìlìhùnlá wálé kàràmàtì. Kulikita kama ta wata mabika sana. Kulikita kama ta wata mabika sana. Kò sí lọ́jọ́ ibẹ̀ ni pé wọ̀mí ni Ádámù lírí fani nílí tamarata. Mina lili mi wà lírí sàdí máa sì lítà sana. Wọ̀mí ni Ádámù lírí fani nílí tamarata. Ó ti tó bàrí pé ká sọ pé bàbá wa. Nítorí wọn bá fi ṣe bàbá Mufti bó ṣe ṣe wọn Ádámù onímọ̀ ọlọ́pọ̀lọpọ̀ mímọ́ bàbá Ádámù tí Ọlọ́run bá tó ròyìn tọ́jú àfa ńláńlá òun lọ́lọ́run bá ṣe wọ́n ní àfa wọn. Ibẹ̀ ló ti gbé màárà rẹ kí Mufti ṣe wá sí. Ibẹ̀ ló ti gbé gbogbo káṣẹ́ wá sí káṣẹ́ ọ̀kadà tó ọ̀dọ̀ bàbá ṣe Ádámù ló ti gbélé yìí wọn. Iṣẹ́ ìdíkà miskinu tasawun afutamu kulisa. Sìdíkù miskinu billahi bàbá nílé olówó àfa àtọ̀yanjú lójú ọ̀nà Ọlọ́run ọba òun ló gbẹ́wọ́ tàṣọ́ọ̀bù lọ́dọ̀ rẹ̀ àbá àtọ́jìnà sí jákó ni. Lákàyúlẹ̀ máa yàṣà ọ̀làwù tànà. Ọlọ́run ọba rẹ lójú ọjà òun ló ṣàpọ́nlé rẹ òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀ tó pé o ti rí bíbí tó gidi. Biwálìdì padà biwálìdì kún. Biwálìdì kún oníkìjì pa òsítàrí fún ata. Ó lè rọrùn ká máa sọ pé Mufti ta ló bí èèyàn wo ló bí bàbá gidi ló bí yín bàbá wa ṣé o máa fa ukú àwọn ló ti jáde. Oníkìjì pa òsítàrí fún ata. Ọ̀dọ̀ ẹ̀ ló ti gbé gíga. Bínà wàrọ̀ lè máwùlà kìyànà kàbá. Pẹ̀lú yẹn lọ́lọ́wọ́ bá fi tànà mọ́lẹ̀ rẹ̀ làkàdé àǹjàbátì. Làkàdé àǹjàbátì. Najiman Aminatu ọmọ. Ìyá tó bí ọ̀nà ọmọ bàbá wa Sàdálà lókèké ìyá wa Amina tọ́jẹ́ Mọ̀kámà Sìdìkíyà kúdùbí Ọlọ́run ọba níbi káàsì lọ́wọ́ ọba ìyá ìlú ní káàsì lọ́wọ́ bẹ́ẹ̀. Aminatu mùkú fàbùṣírẹ̀ là àníyà àfàlọ́wùrọ̀. Ó tó ọpẹ́ ó sì tó dùnú fún ọ ó sì tó ọpẹ́ ó tó eyín fún yàrá ká sọ pé bí ọmọ gidi sáyé mà sọ nísàlẹ̀ yóò ayíká. Yóò ayíká ìdírí sulkara wíyà sáyidì. Kò lè pọ́sibú fún mi kí n lọ bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ kí ọ lọ́jọ́ kí n máa kí pé ìkí ọ̀gá mi aṣáájú mi oníkì ìgbàgbé máa ń ìkí Ọlọ́run bá àánú Ọlọ́run bá kó máa bá ń wà pẹ̀lú ní gbogbo ìgbà. Àtàbíyà alùnú ayíká bílùgínà. Káàkiri yìí ó pàtàkì ìwọ lọ lẹ́tọ̀ọ́ sí ká máa kí ọ bẹ́ẹ̀ mú fi pé à ń kí ọgbọ́n Ọlọ́run bá kó bá wà pẹ̀lú rẹ. Àkọ́lá ìláyé òmùrà kan sí tàmánìnà. Mo bẹ̀ lọ́wọ́ bá kó bájà ń jẹ́ kẹ́mi gbósù sàmánì oníkì ìgbà bàbá Mufti ń kọ́lọ̀ ń jogun. Sulaimanu Faru Kulikarimu wa Shaykhuna. Sulemanu ọmọ Fáàkù ẹni àpọ́nlé tọ́jọ́ ga wa Maiyatu. Maiyatu Rabbi. Ìkúkú Ọlọ́run ọba kò ní fi ọ́lẹ̀ ní gbogbo ìgbà. Bí a tẹ̀kìlìbò làádá sàdálàkàlìgínà. Bí a tẹ̀kìlìbò làádá sàdálàkàlìgínà. Ẹ rí i pé àròpọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ilé Facebook. Ọ̀rọ̀ Mufti ó ṣe Mufti ó ṣe Mufti. Ọlọ́run ọba tó ti kun ọ láti ilẹ̀ tó fi kún bàbá Mufti òun náà ní ọmọ bá wà pẹ̀lú yín lọ ní gbogbo kò ní yín fi yín sílẹ̀ ní gbogbo ìgbà. Pẹ̀lú kúkú Ọlọ́run ọba àwọn lẹ́fi gbogbo tí ń jọ́ta yín pátápátá. Ìkẹ́ Ọlọ́run ọba èyí tó ga jù Ọlọ́run ọba mọ́sàbá máa ṣe fún ànábì. Wàsábì káàbù bí ìdàmánà. Wàsábì káàbù bí ìdàmánà.
àtàwọn sábẹ́ rẹ̀ kọ́lọ́wọ́n bá bá ṣe kẹ́ àti ìgbẹ́ kó bá ṣe ọ̀la fún wọn. Àmín. Lailatul Qadr là ń ṣe lónìí. Lailatul Qadr náà là ń ṣe lónìí. A sì gbọ́ lọ kí Lailatul Qadr náà. Àgbẹ̀rọ̀ kí Lailatul Qadr náà. Agbọ̀lọ̀ sọ̀rọ̀ ń pa ọ́ Lailatul Qadr náà. Agbọ̀lọ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀ láti bẹ̀rẹ̀ àdúrà. Àbẹ́ká máa wí pé inna anzalnahu. Inna anzalnahu fi laylatil qadr wa ma